inu ibade si mi nu oti ero mi ri rara isi ni mo ni ororo ti mo ra jo Wednesday kan ba ini omo mi kan ninu dalamu mo wa ni wo ba ya si mi mo awon ran si Olorun won si ni lo omo na gbadun ororo wa ku die ninu oke ye eto se ku mo sa gbeju si inu ile gbogbo kan won lo fun mi ko mu mo ni iti bembe ni e pe e ba gbe ki ororo se bi oba ki nta o mi die si ki gbe mo mo ni igbagbo mi ro mo mo ba ta o mi die si ki ororo ni e ba gbe si lenu ni mo ba gbe mu inu ro atuka mo ni Olorun se bi oba mo se wo tori mo fe pa mi patapata ni ise ni gbogbo iya lo nla ni se ri Olorun to gbe se bi oba kale ko ni mu ku o gbogbo ata se bi oba ipe gbogbo awa ta se ko sumo te wo ori wa lori wa yo pa won ni pa aya ni be ni o ri o Olorun ba ni mu se bi oba deputy lo Jesu Oluwa wa amen. Thank you ma, God bless you ma.